glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun wa ti o yi pada our God that doesn't change eni to ni gbogbo ipa ti agbara the one that owns all might and power ani to ba soro ko si eda to le yi pada if you talk no one can change it eni to ni kokoro dafidi lowo the one that owns the keys to heaven to ba ti sile ko ayo fun o if you open the door of joy o ta o le ti mo Satan can never close it wa gbo listen to ba wa ti ona ti o ta ngba wole if you knock up the way in which Satan come through ogo esu le pada no one of devil can open it again mo so npa to ni okoro dafidi lowo I'm speaking about the owner of the key ni oruko re to ni ipa ati agbara in his name that owns might and power Jesu ni oruko re Jesus is his name mo so fun o pe I'm telling you that lepo anu shifu door must be open for you be ni yori it is so Jesu Oluwa wa in Jesus name our lord oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop baremu idiobi airport area ni ilu Ibadan fire for fire fire for fire ni e fi se namo ta to yo mo ina gbogbo olugbe ipinle eko atagbegbe e ogun pelu mowe ati ti owo olorun dari apostle SMO Mustafa JP baba sebi oba fun ipade adua olegbo meta Ayipo 3 days marathon prayer. Nenu ni ajo awe atadua 50 days. Ti Olorun pasago baba se bi oba to lo lowo o. Fire for fire. Lati ojo Wednesday 17 the Friday 19th February. Ni emi Olorun alaye. Nenu aye apostle SMO Mustafa JP. Baba se bi oba yo fi ma dana sun wa yo ni pojipo eyan. Be isoro re to Jesu wa. Laarin ojo mete ta yo ni ri mo. Opo iranse Olorun atawon lori emi ni o pelu baba se bi oba. Si se ranse o. Gbogbo wakati ladua yo ma lo. Pelu isoro la gbogbo eni ni the Seed of Christ Golden Church church isebi oba horizon complex lagos ibadan expressway lufun apetan bus stop orile igbeyin mowe ogun state leyin adua lagbayipo lojo meta yi ina ma pale ogun aye re mo wa sebi oba olorun wa alot ape down the one that will come and answer eni to ni gbogbo agbara ati ase the one that own all might and authority ni asale yi this night eni kan gbo mi someone is listening to me ti iyanu re ti wa lowo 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 mo fe soro I want to speak nipa ogo to fun about the glory that manifests to ba ogo to fun you will see a glory that manifests o ti lana koja that glory has passed through furnace of fire ogo e dede fun glory don't just manifest gbogbo to ma nitan everyone that want to have story o papa to ba fe tan if you want to shine o papa atiri yonu you must surely have problem olore kan wi pe there was a musician that sing mo ni ki wura to da o ti lana koja eni ba ma je ni yan laye o ani soro iwa ti oni soro roju o ti ma dayo Anthony problem by the person that is having problem now Tony do you call lowo lowo that you are facing a tribulation right away on so for pay is telling you that ojo waju re dara your future is very bright bo ba logun if you have problem ologun ti e po you said your problem is very ample go re po lo je be that means your glory is very numerous ola re po your honor is very numerous iwo lo ni suru you are the one that you have to be patient ori po ogo yan jade because that glory will surely come out o de gboro ma gbadua and you must be prayerful ori pa adua ni ngba because pray and answer agbara oki not by might gbogbo eni ba gbagbo eni as everyone that believes say amen bi oluwa ti n gbe ti emi e wa as the lord liveth and his spirit ni wa ju oluwa ti emi duro in front of the lord I'm standing mo kede saye I announce your life aye e ma fo your life is going to manifest ta lo wa ni di oro re who is that disturbing your life ibo ni alatako ti wa who is that entering your life ibo logo ti wa problem come from ibo ni ja ti nbo where is battle coming from dale ni na who is that person bibeli wi pe bible says lati le re ni won ti wa right from your home they've come o ni ara le olukuluku ni ota re ta lo se who have you offended tolohun o ni dari that said he will never forgive you ta lo se who have you offended tolohun o ni gba that says he will never allow for you ah
mo kede loruko Oluwa. I announce in the name of our Lord. Wa bori e. You are going to overcome. Aye nkan bo ni asa. Son is listening to me right in this time. Iyanu re ti daju. That your miracle is very sure. Matura ya kafa. Loruko Oluwa o ya gba iyanu. The master of Jesus, receive your miracle. Gba iyanu re. Receive your miracle. Gba iyanu re. Receive your miracle. Gba iyanu re. Receive your miracle. Number 1. Number 1. Ogbodo ni iran ogo. You must have a vision of glory. Ogbodo ni iran ogo. You must have a vision of glory. Ogo re to le form. Before your glory can manifest. Iran wo lo wa niwaju. Which vision is in front of you right now? Kini plan e? What's your plan? Igbese wo lo gbe lowo lowo. Which steps are you taking right now? Ani igbese wo lo gbe lowo lowo. I say, which step are you into? Kilo n se lowo lowo. What are you doing right away? Alone, the second. You say you don't have job. Can you plan and buy? What is your plan then? And kilo n se lowo. What are you doing right away? All that big be say. You have to take a step. Ogboro dan kankan si. You must do something by yourself. O de gboro wan kankan si. And you must look for something to do. Ogboro dawole kenekan. You must lay your hand upon something. Ogboro dawole yen Olorun fe bu. Because the Lord want to bless your endeavor. Ibe ni a se yori wa. Success. Oya lo bere kankan. Go and start something. Ogboro bere kankan. You must start something. Ogboro bere kankan. You must start something. Ogboro ajogo pa wa. Because general glory is in your glory wants to manifest. Give this glory chance to manifest. Give this glory chance to manifest. I said, don't think about that problem. That difficulty, don't think about it. Okay, only so what? You said there's no money. That's not the vision. You are the one you have to have plans. God himself, there is going to render up for you. You get where you are going. There was a man in the scripture. Himself as how is he going to do it? Because he has gotten to the junction of death. His neighbors wage battle against him. His blood himself. His father's brothers. That stood up. That said his vision will not come to reality. It has been happening before. Maybe it's happening at some sale also. Those who have been working against you. You are so you've noticed them. That's our problem. That's our problem. If Joseph will come, you are so you have to overcome. There is something that baffles me. One of the other brothers, they went to farm. Babare, what did they? The father stood up. Go and feed your brother. Go and give them food. And that one had a dream before they left home. Not knowing that they've had a meeting about this dream. Are you the one that will be our head? That one is not possible. That one, some people are also talking about you. That one causes when you want to stood up. You want to rise and knock you down. That where are you going? That is not possible. They said no way. No way. They are the one behind it. When Joseph had a dream, he shared his dream with them. Because he shared his dream. Do you know what happened next? In the book of Genesis, chapter 37. Verses 20. Listen to what comes out. This is a ye. Ewa. Ejeke pa. Yasi wo sinu okan ninu iwo wonyi. Ka wo sinu okan ninu iwo wonyi. Awo si wipe. Eran kan buburu ni o pa je. Gbo nbo. Leave, wait, I'm coming. Hey! Eniyan. Human being. Eniyan. Human being. Bo le yan se ronu omo baba e. Ko de pronounce e pe how will human be bring out that kind of thoughts that his brother is killing? Oh my tick gun. The thought is so detrimental. His blood. Some we are talking of blood. Kenyan de pa yan. And someone should just kill human be just like that. And the blood should be shedding. Oju re de gba. And you can still be looking at it. Ah! Omo baba won ni o. This blood brother. Eniyan buru o. Human being are so wicked. Awo eniyan ni. Sugbon akoki iri okan ni bugbe eniyan olorun nikan lori eniyan loruko aye aye loruko eniyan bi won ba fi ka se ni won tun salajo eni eniyan soro da ko mo fokan tan eniyan soro ma se gbara le won eniyan human being omo baba e his black brother ki won de le so jade and they should say that eja pa that let's kill him now won ti ero ti emi omo yen they don't even thought of his life sir
won ro to jo waju e. They don't thought of his future. Won ro to le daro lo. They don't thought of what he can become tomorrow. Won ro boyo le ran won lowo. They don't thought maybe he can render it for them. Number 2. Number 2. Won ti erun party parents. They don't even thought about his parents. Pe ti omo e ba ku. That if this child should die. Si emi baba e gan legun. That with this father going to have a long life. Won mo pe ayo omo ni. Because he is a very special child. Baba yen da so alara bara si lo. And the father provided a lovely garment for him. Won dey decide. And they decided that they're going to kill his life. Nigba to so be. When they said so, enikan to ronu. There was something that brought out of us. Why are we going to kill him? Erewo la ri nbe. What we be again? E je ko pronounce e fun ra ki lo wi. Awon si ma wo bi olare yo ti ri. Awon wa wo bi irun ogun e se ma se. Yes. Rubeni si gbo. Rubeni wa gbo. O si gba ni owo won. Iya ko bi won. The first child. He said, this looking is bad. In his presence, they are doing the meeting. Because they knew he can't return them again. Yes. O si wi pe. E ma se je ki agba ka gba emi re. E ma ja gba emi e. Let us kill him. E ma ja gba emi e. Let us kill him. Ta ba gba emi e. Kill him. Ko ni gain kan kan. No profit. Yes. Rubeni si wi fun o pe e ma se ta eje re sile yes sugbon e so sinu oye e lo ju sinu ihoye nbe ni agiju to wa lageju ke ma si se fi owo kan se to gbo bayo do you have that se ri pe ika they are all wicked people. Baba ju yan sinu no kanga. If they cast someone into the world, yo so mi nbe. Where there's no water. Se ripo le die. Can you see that one is very tough? E ja gboro keta. Yes. Nitori ki o ba le gba lowo won. Ko ba le gba lowo won. Lati mu pada so baba re lo. Lati mu pada lo sodo baba re. Se ri pe ohun ni o. To yato. Can you see he's on a different stuff? Sugun nikan. Laarin ogoro eyan. He's the only one so, millions of people. Laarin awon to pelo ta eyan. Among those one you call your ore wa nbe. Friend is among them. Sugbon awon eyan lo so nipa e. But it was people that talking about you. Dara. What is very bad? In lo ta se po lo office e. That's why you have been many enemies in your office. Be ne, o le je de ko so ma ko tun won. Yes, it may be one person that will give them bad thoughts. Bi kan ni won. They are just like a thief. Ti kan eya ko so ba bo sinu igi. The police got into a wood. Ti o fi je tan. Till he's going to the fire place. You won't know. Eyan buburu kan laare idile. A wicked one in our family. Ewu gba ni. He is a very dangerous one. Eyan buruku kan ni bi second. A wicked one in an organization. Baba wahala ni. He is a very trouble. Father ninu ijo. Even in our church. Eyan buruku kan ba wa nbe. Give out one troublemaker. Oh no, ma ko sunu awon etoku. He is the one that will go into ama, us mind. Ama initiate you. He is going to start initiating. Ama wonu won. Who got you? Ama wonu won. Who got you down? Ama wonu won. Get you down. To lati ya. One group. What they are going to have group. So awon eyan buburu won. This wicked one. Won itan laarin awon eyan. They will never finish. So among people. Ne awon mo ti Jacob bi. Among Jacob. Awon to buru po nbe. Children, we have very wicked one. Eya eka sita jebo. O si se. Nigba ti Joseph je odo won rekunrin re. Yes. Won si bo ewu Joseph. Won bo ewu Joseph. Ewu Olorun bara aso ti wa lara re. Ma gbo awon kan to ni na ni ogo mo soro nipa ogo to so. We are talking about the glory that manifests. Se won pe aso ogo tell me gbe wa yi. You know that the garment of glory which some people are bi aye se mo bo Olorun won ni. Those that's how what do cast it out of them. Baba ele bo ko orun eyan. If they can cast out the garment. Ah! Ogode. There is problem. Kenny yen to le mu pada. For that person to get it back. Baba joju orun na ti gba. If it is in the dream. O gbadua. You have to pray. O tu ala yen la. You will have to gba pada. You now go and get it back. Nigba na lo to bo. That's when you are free. Yes. Free. Won si mu. Won si gbe so sinu iwo kan. Won wa ju sinu iho ti egbon won so. Yes. Iwo na si gbe. Iwo na si gbe. Ko ni omi. Ko lomi nno. The pit was empty. Mi mo ru ibi to wa bayi. I don't know where you are. Boya iwo na ti wa ni ile gbigbe. Maybe you also you are in Ifasa. Ko si ran lowo ko sa mi. There is no mercy. Aso ogo kan na gba lara. They've collected a garment of glory from you. Won ti gba so yi lo. They've collected a garment from you. Won ti gba so apanle elomiran. They've collected another garment from you. Won ti gba so ogo elomiran. A garment of glory have been collected. Won ti gba so la elomiran. They've collected another garment. Amen ni kan gbo mi ni asale. Iyanu re nbele bere. Bi Oluwa ti nbe. As the Lord lives. Ti emi re wa. Ni waju Oluwa. Eni ti emi duro. Ninu aye re. In your life. Ogo to ma jade wa. New glory will come out. O ma jade wa. O ma jade wa. Eyi te wa nu iponju e gbo. You that you are in tribulation. Ni oruko Oluwa. The mighty name of our Lord. Mo pa lase. I speak of Jesus. Mo ni eran ogo re se. Ya da fish of the Lord. Omo
padà wá sí ìmúṣẹ kọ́ máa padà wá sí ìmúṣẹ àlàáfíà kò máa jọba àlàáfíà kò máa jọba àlàáfíà kò máa jọba tó bá rí ìlàkọjá tí màá yẹn ní o le gan o le gan o le gan ní program ọ̀la o gbọ́dọ̀ ṣiṣẹ́ nípa ẹ̀. Àwọn tí ayé ti gbàṣọ lára wọn. Bàbá ilé gbàṣọ lára yẹn. If they collect garment from you. O máa ṣiṣẹ́ tó burú ayé yẹn. That person do work at so program ṣe bí ọba lọ́la. That ṣe bí ọba program. A ṣiṣẹ́ lórí ẹ̀. We are going to work on it. A ṣiṣẹ́ lórí ẹ̀. We are going to work on it. So tó ọba lè wá lọ́la. If you can't come tomorrow. O gbọ́dọ̀ jọ wà lórí Facebook. You must join us on Facebook. Ká jọ gbàdúrà. And let's pray together. O gbọ́dọ̀ bọ́. You must get it. Tó ọba wà nítòsí. If you are near it. Èmi ò máa nítòsí tó fi ní wà bẹ́ẹ̀. I don't know what you're doing that you can't come. Ká jọ gbàdúrà. Let's pray together. Àgbọ̀ mọ na ba ti kúrò nbẹ as we are leaving and lọ sí mòwe we are heading to mòwe program ńlá yẹn that mighty program ibẹ̀ la ń lọ we are going there life and direct program lórúkọ olúwa ọgbọ́dọ̀ rí ànúgbà must obtain o jẹ́ mọ̀ yìí pé you know that pẹ̀lú ìlàkọjá joseph with joseph challenges wọ́n tàlẹ́rù ni o he was sold wọ́n tàlẹ́rù he was enslaved àìmọye àwọn ọmọ ológun tètè tàlẹ́rù many great children have been enslaved tọ́ba lọ sílẹ̀ àwọn bíi dubai if you are able to travel to dubai tọ́ lọ sí iraq that you go to iraq tọ́ dé iran tọ́ dé oma oma bá àwọn ọmọ nàìjíríà bẹ́ẹ̀ you are going to meet many nigerians wọ́n ti tà wọ́n lẹ́rù that have been enslaved ó ń sọ ọmọ ọ̀dọ́ ń bẹ̀ they have kilo sẹlẹ nigeria emi awọn woli bami sera pada la wọn ta bọ yẹn lẹru lati bẹ o tori wahala wọn dẹ awuti bẹ o dọgba ẹwọn nígbà tó rogo akoba lati ru ọgba ẹwọn ibẹ náà ni yanu tutẹ laye ẹbọ kan bẹ laye ẹ tẹ ma mọ tọ ki jẹun pẹlu awọn alaye bẹẹni ẹbọ yẹn ma jẹ yọ. That talent will manifest. Ẹ̀bùn yẹn wà láyé. That talent is in your life. Ẹ̀bùn yẹn wá jẹyọ. That talent will manifest. Nígbà tẹ̀bùn yẹn jẹyọ. When that talent manifests. Òun ló jẹ́ kó padà wọnú àfẹ́. That was what made him to go into the past. Àṣẹ̀yìnrán ògo rẹ̀ ó padà sẹ́. That means his special glory will come to reality. Àṣẹ̀wọ̀n ẹ̀gbọ́n rẹ̀ ó padà tẹ̀rí bàbá. That means the elder brother will bow for him. Ṣé orí ìrògùn wájú rẹ̀ ó sẹ̀? That special glory will truly come to reality. Àwọn ọ̀tá ó padà tẹ̀rí bàbá. The enemies will bow for him. Báwo ìwé mímọ́? Let's go into the scripture. Báwo ló ṣiṣẹ́ lẹ̀? How does it happen? Ẹ lọ sínú ìwé Genesis kankan náà. Go into the same Genesis. Ẹ sáré lọ chapter 41. Quickly go to chapter 41. Ìlàkọjá yẹn pọ̀ láti 37 láti bẹ̀rẹ̀. The challenge is very many. Start from 37. Kó tó bọ́ ó dé chapter 41. Before he free God. Ẹ wá wo ẹsẹ̀ kẹrìnlá. Go to verse 14. Kí ló wí? Nígbà náà ni Fọláwò ránṣẹ́. Fáráwò wá ránṣẹ́. Ó sì pe Joseph. Fáráwò náà ló kọ́ lọ fi sẹ́wọ̀n. Fáráwò sent a message. Ọ wá ránṣẹ́. Yes. Ó sì pe Joseph. Ó pe Joseph. Wọ́n sì yára mú jáde. Wọ́n yára mú jáde. Kúrò nínú ìwò túbú. Àṣẹ ni bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí. Ìsọ̀rọ̀ àkọ́rìsà sọ̀rọ̀ sí. Mo rán àwọn angẹ́lì. Àṣẹ ni ìgbèkùn tó wà. Ó yá máa sáré jáde bọ̀. Máa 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 jáde bọ̀. Yes. Ó sì fa orí rẹ̀. Ọwọ́ fa irun tó ti kó. O ma se o tó ti pupa. There were so many. Tí o bá fi mu mọ́. There was not in the game. Wọ́n fa kúrò lórí ẹ̀. It was cut off. Yes. Ó sì parọ́ aṣọ rẹ̀. Yes. Ìjọ tó tó aṣọ araba àtàn tán ti fàyà lára ẹ. That good remnant have been cut away until. Ìgbà tán tó pààrọ̀ ẹ̀. That it was changed. Wọ́n wá wọ lásọ mẹ́. That another remnant was put on him. Ọjọ́ yẹn ló tó lè wà fún mi. That was the day you were free. Ó sì tọ́ fọ́nrán wá. O wa o náà wá lè dúró sáfẹ́ níwájú ọba. O wa lè bọ́ba sọ̀rọ̀. He can now discuss the thing. O wa lọ bọ́ba jẹun. He now went to down with him. Program ọ̀la máa lé gan. That tomorrow program is still be about tomorrow. Tọ́ba lọ́wọ́ fún àtiwá. If you have the grace to come. Bọ́ọ̀ wọ̀sọ̀ tó dọ̀tí. Don't put on wrong garments. Wọ̀sọ̀ tó dáa di. Put on a good garment. Ọ̀gbìn wá lọ́la. Come with it tomorrow. A gbọ́dọ̀ pààrọ̀ aṣọ yẹn. We must change that garment on you. Bẹ́ẹ̀ni. Yes. Yọ orí aṣọ aṣọ ogun ti bẹ lọ́rọ̀ rẹ. That problem garment that I put on. A gbọ́dọ̀ da iná sun. We must set it in place. Ó máa ní agbára. He is going to be powerful. Ọlọ́run fẹ́ fọ̀ láyé. The Lord wants to manifest our life. Ọ̀fẹ́ dábìrà. He is going to do a mighty thing. Ọ̀fẹ́ fi ọ́ sí gbàgbà. He also wants to show it to the world. Mo kéde bí ìwà bá gbàgbọ́. Bí olúwa ti bẹ tẹ̀lé ẹ̀wá. Ní wájú olúwa ti èmi dúró. Aṣọ ogun lára rẹ. Ó yà kó gbiná. Ṣebí ọba o, láyé ti pàṣẹ mi gbé ọ̀gá ṣebí ọba. Ó tún ti yá lọ́sẹ̀ nìyẹn o. Agbára láti.
ti se bi oba we fi ose yi tun ma gbono girigiri ona fe si ona fe nla oluwa tun ti de ranse re wo apostle doctor xmo mustafa jp baba se bi oba lati ya na adua lori gbogbo adini lowo agugu meji owuro si agugu meji la osan ni se agbara fe sele o ni todo gbeyin lati debe see the first green church land of reality ore mi di agugu le gba wole ni abi airport junction de jasi e so fun olokada pe lo si church se bi oba pelu agbara tin be ninu oruko jesu iwo na wa se bi oba mo gbadura fun gbogbo eda to n gba mi lowo lowo that is easy to me right now oruko jesu is the master of jesus o ma rogolo you are going to my house ala ba ni o ni rogolo the power that is oruko jesu o fi aye le jesus is going to be for you o ya lo wo put it on if it won toju aso go re si oruko jesu ina ta lagba fo iwo mo nugo o ba le la mi se oruko jesu aso go re orun sa wa re sale pariwo oruko emi omo logo re wa ni da so go mi e so lo go oruko jesu oruko jesu emi mo haleluya emi omo logo re oruko wa ni da so go mi wa mi o ta wa ni gba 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 wa ni Olorun wa, our God, alagbara ti o yi pada, the power that doesn't change. Mo gbe oju mi sori oke won ni, I lift up my eyes unto the mountain. Mo gbe oju mi sori oke won ni, I lift up my eyes unto the mountain. Mo gbe oju mi sori oke won ni, lift up my eyes unto the mountain. Mo gbadura fun okan to n gbo mi, I pray for the soul that is listening to me right now. Ni oruko Jesu te Nazareth, mighty name of Jesus the Nazareth, aso ogo re ti aye ti gba, that your remnants of glory which have been snatched from you, oya gba pada, get it back, get it, get it, ma gba, get it, oya get it, ma gba, get it. O lati recover e pada, you have to recover it. Bi oluwa ti n be ti emi e wa, as the Lord lives and his spirit as well, waju oluwa ti emi, front of the Lord, oya gba, you will receive it. Benny, you it is so. Jesus, Oluwa wa. In Jesus' name, our Lord. Wara anu gba loruko Jesus. You obtain mercy in Jesus' name. Olorun Olorun wa da Olari. I know God will justify you. Itare ma yi pada. And your story will surely change. So mo gbadura loruko Oluwa. I pray it in the name of our Lord. Ile Oyo State yi. Oyo State. Loruko Oluwa. In the mighty name of our Lord. Itura alafia ma joba pata pata. Peace reign totally. O ma joba loruko Jesus. He is going to reign in Jesus' name. O ma joba. He is going to reign. Ile Yoruba. Yoruba land. Mo ni alafia. I said peace will reign. Oh my joba. Peace will reign. Oh my joba. Alafia my joba. Peace will reign. Ha kiri. Monica alafia ko joba. Everywhere I said peace will reign. Ben yori. It is so. Jesus, Oluwa wa. In Jesus name our Lord. Kono ba sele. Put down this number. For ebe adura. For prayer assistance. 070-4178-0219. Send the message sore ile. 080-820-8888. Eight. In Jesus' name, you obtain mercy.
T'olorun ba fi si olokan. If God lays lati se un ko un fun ise ranse. Do anything for this ministry. First order me want to pay your tithe. First sore. Your offering. Abi Olorun fi si olokan. All the Lord plays on my. Lati se un ko un fun ise yi. Do anything for this ministry. Ko number isile. Who than this number? 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank. Loruko Jesu oro re adayo. In Jesus name your life will turn joy. Wa ri mu loruko Jesu. You're going to get it. Ipade tola. That tomorrow's program. Ipade agbara lati se bi o. Is a powerful one to reign as a king. Mo fe ko wa nbe. I want you to be there. To ba ti dore meji. When you get to Remeji. So pe o nlo church baba se bi o. Tell them you are going to Shebi Abas church. Remeji Agugu. Remeji Agugu. Abi. Or. Ne junction airport. At airport. Ne waju Nigeria Bureau. In front of Nigeria Bureau. So pe o nlo church baba se bi o. Tell them you are going to Shebi Abas church. Wa gbe o wa be. They will bring you there. Ipade yen ma ni agbara. Authority from heaven will come to you. We want you change your remit of glory. We want to change the remit of honor. The Lord wants to intervene. In the mighty name of Jesus, we obtain mercy. With me, that's why we finish before program. Before 11 at Solo Fair. Before 11, we've done benediction. Come, let's pray. You and we obtain mercy. Everything you are symbol of faith. Boy, yes, and sanctified by the name of the Lord. The creator of heaven and earth. Holy Spirit sanctified. He's going to walk past you. He's going to heal you. He's going to deliver you. He's going to sing a song of joy. You're not going to be up. Enemy will not get you. You are getting ready to heal. It is so. And to use symbol of power. The name of the Lord, you're going to walk past you. I speak to you. Leave. Dada, leave. Offa won agba. Aro of the other. Ni agbara re. Your body is. Oya jade. Itura ko joba laye. O tira anuba. Wa de se bi oba. When as a king? Jesus, Oluwa wa. Jesus, say my Lord. Tori igbagbo. With faith. Lo wo fi wi pe. Then you get to say. Amen. Lerico. Se bi oba o, se bi oba. Se bi oba o, se bi oba. Kaye ti pa se mi gbe oga se bi oba. O tun ti ya lo se niyan o. Agbara lati se bi oba. Be fi ose yi tun ma gbonu girigiri. Ona fe si ona fe nla. Oluwa tun ti de ranse re wo. Apostle Dr. XMO Mustafa JP baba se bi oba. Lati ya na adua lori gbogbo adini lowa. Agogo meji owuro si agogo meji la osan ni se agbara fe sele. Eo. Bi ododo gbeyin lati debe. See the first Corinthians church land on Reality. Bẹ́ẹ̀ni, àbí airport junction. Ẹ já sí ẹ̀sọ́ fún ọlọ́kadà pé ẹ lọ sí church ṣe bí ọba. Pẹ̀lú agbára tí ń bẹ nínú orúkọ Jésù, ìwọ náà wá ṣe bí ọba. Ṣé bí ọba.